محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Oniti si ojo kini ninu su Rabi'in Tsani Hijra 1443 ele itu se dede ojo keje ninu su November miladi 2021 ni ilu Korodu nibi ibi ti ati ma ba ara wa soro nipa nkan kan ninu to se pataki pupo ipe ki muslimi ko ma nipa re abele won bele da wa ko ran wa lowo lati se gbogbo nti o mu wa la laye nbi ati lola alqiyam leyin wa gba na ko si tabi sugbon ike gbogbo ni kaluku wa on ta foju sun ta nfin se islam ta fi je okan ninu omo leyin annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam onna ni ko wu wa lati la ko wu wa lati parun se gbe sinu na sababi ni ipe ma gbagbe pe kaliba wal janna la wa fin se islam tori kama ba wana la fin tela nabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam akramakum allah ti e ba wo omiya lati igba ti olohun obe eleda wa to ti koko se de yan ala koko baban la wa adam alayhi salam ari pe olohun ba ti fi han ni igba to se latari ko je ninu eso to olohun ba ni ko ma je ninu e to fi wa deni to se ipe ihoho re ati ti yawo re technique ji won o riran ri teni keji ri to fi wa han si won olohun wa ni eso kale jade kuro ninu aljanna e ma lo si ile aye nibi to e pe saju ko to dipa da yin ko ti e to dipa se na wo fun yin nipa e ma je ninu eso ibe na la ti ko akole pe gbe tele na sugbon lo a ma so nkan ma sababi wa il qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa ran won leti nipa agba ti oluwa eleda re to so fa awon malaika pe mi o fi arole kan soke pe olohun o ti dangba na ambo si bo si olohun wa da majemu fun pe maje ninu eso bayi ko to wa pe ko so kale yen ni pe oro eso wa oro eso si o je nbe ko je nbe ilẹ naa lọlọrun ti kọpa gbe baba nla wa adam alayhi salam lẹyin igba to ti se lọrun to tuba tọlọrun ba gba tutuba re olọrun ni e ma gbe be fa imma yatiyannakum minni hudan faman tabi'a hudaya fala khawfun alayhim wala hum yahzanun ẹ lọ ma gbélẹ̀ ìmàna èmi ọlọ́run ọba ń bọ̀ wá bá yín ẹnikẹ́ni tó bá fi lè tẹ̀lé mànà mi yìí ìbẹ̀rù oní sí fún o lórí ntí ó bà níwájú lẹ́yìn kú ìbànújẹ́ òní jẹ́ tiẹ̀ lórí ntí ó fi sílẹ̀ sáyé lẹ́yìn ìgbà tó bá kú ẹ̀rí pọ́lọ́n ti ṣàpèjúwe ọ̀la fún baba ńlá wa adamu alayhi salam kí lèyìn àfi rọlà
kin le yan si fi je ni to fi dira mi ti o ni rola eni to ba ti ko lati tele lana olon on to daju na ni pola o ni je ti e eni to ba si tele ilana to olon ti o ye ti o gbo ku lori e ola o je ti e to ba di lola gbendal qiyam lori kalibala kama ba segbe na olon si ran wa nabi olon النبي نوح عليه السلام النبي إبراهيم عليه السلام النبي موسى عيسى عليهما الصلاة والسلام النبي زكريا النبي داود النبي سليمان النبي يعقوب النبي يوسف بقوا النبي الله ينسي الله وبيلة دعوة إلوان روا كون لبا وقبيا لسدن تاسي في رولا ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت لا تجبين رانسي كوكا دي لا تنو جو كوكا لا تنو ألوما كوكا انتو ما كبكبي لو سيدي رنا نكبي اما جوسف الله لو نكا سوسو اسي جنسي مما جوسف وصا eleyi tuma si pe gbogbo eni to ba ti tele tawon aranse yi to njo si fun Allah rabbul alamin lo nikan to jina si mi ma jo si fun salayin Allah o ti mona lapan oni to won la sugbon a ri pe Olorun eleda wa o fi annabi wa Muhammad sallallahu alayhi wa alihi wasallam o fi sopin awon aranse papin awon anabi to se pe ko sa anabi kan ko si ranse kan ti o wa leyin re ma anabi to se po na lo nigba anabi to pe ti yan ba tele ti e iyan la anabi to se pe ti yan ba ko ti e iyan je ni to fi de re mi fori sanpa ti o ni sorire olorun da ko masa wa lokan ninu eni ti o ni sorire ni gba tolorun nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam ko daran sawon eyan re lasan sugbon se loran si gbogbo agbalaye wa ma arsalnaka illa kaffatan linnasi bashiran wa nadhira aw na aw na aya fi si awon eyan lapapo ko le je ni ti o ma fun wa ni rodun ko si je ni ti o ma kilo fun wa ninu hadith annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam ilay to feserin le oni wa kana an-nabiyyu yub'athu ila qaumihi khassa wa bu'ithu ila an-nasi kaffa awon annabi to ti siwaju nse lolorun ma ran won sawon eyan won ni pato sugbon emi o nse lolorun ran mi si gbogbo eyan pata porongodo lapapo fallahu akbar nigba ti annabi wa yi sallallahu alaihi wa alihi wasallam to pepe lo si di islam ipepe yi sajoji leti awon eni to kokko pe nitori pe lasiko igba ta nsoro yi awon eyan je abogi bo pe ko fe se nikan ninu awon eyan ni makka afi ko je potun do sa ti eni yato so sa to je ti gbogbo eni o ba ti e lo sa to n wari fun tin sin leyin Allah won ma ko de binu jo won yo gbogbo koronu de binu won wa pa de binu yi won papo won wa tara re won sori won sorun won sekun won sapa won sese won ma fori kan le fun nigba ti le ba su deni to fi de binu to fi gbe ire ti o ba lo nje to le je lo nje ale yo si fi oluwa re debinu titi nsin lataro titi ti le fi su yo fi so nje ale wallahu akbar nto daduna ni pe ni ti o ba ti se muslimi to ba je keferi ori won ki pe rara won ki manuro islam lolorun fun wa la ana fi manuro awon pe nu ti ena ti ranro nisin won na ma so fe nikan pa bori re o pe ni ngba to lorun ti je ki ti o pe ara yoku titi won no ti pe olorun dakun ji o pe eh nitori pe islam tolorun fun wa lori wa fi pe
to ba ye pe a ni islam ni awa na le ti je pe an gbara dale bayi loni wa paru ojo oni to ni je won na ma so pe 1 + 1 + 1 = 1 ni bombe se mo ko awon ma tin be ni crash class ta ba so fo mo pe ideri ta ba tun fi kun ideri ta fi kun ideri ka won papo awon so fun yi pe eni eji eta oja si kini oja si meta ti o ba je polon to fa wa na mana ni ta wa na o ba lo je muslimi ni olon lo mo bi ta ba wa e wallahi kadhalika kuntum min qabl famanna Allahu alaykum fatabayyanu bawo le ina ri tele kolon o to sanu yin a gbo pe baba re muslimi ni baba to bi baba re nko ta na ba je muslimi baba to bi baba to bi baba to bi baba re nko se muslimi la wa na e ba wa siro re a pada dori baba sangodiran a pada dori baba ojeladi a pada dori baba aborodi a pada dori baba eyola eyoladi olorun lo sanu wa o lo se wa muslimi ke ma sagbara wa ke ma sagbara to ma fanu won an bo soro pe egbiyanju lati jina si sebo solo esima belon olorun ma pada so yin do sebo oni woko ah o le je lomi iwa fa o ma fa o ma fa o le ka baba medogun ninu awon baba re tan ja fa iro lasan leyin medogun ko a pada kan baba mushrik aba nikan eh na a pada kan baba kafir aba nikan awon afa ton so na kan o le jolo osebo la won na afa ti nla langba ka abe ri nkan be afa ti ngun logbo laye abe ri nkan be afa o ma afa iro lasan to ye pe opolopo na gan mushrikuna yaju la won na akramakumullah awadu pe tolon sanu wa tori e ni igba ti anabi sallallahu alaihi wasallam pepe si de islam o sajoji leti awon eyan pe a a aja'ala al-alihata ilahan wahida in hadha la shay'un ujab nkan yalenu ni ko ma so pe olohun e yokan ni se gbogbo awon olohun yo fe so won de yokan ni gbogbo awon osaku gbe pupe ibere osi ton ko ton ko ka ngba ta anabi ni pa won ti allah ni ka ma si o si nkan yalenu fun wa o je nkan ajoji leti won ana ni o olohun ti sanu awa bayi o sa wa na ni muslimi e da ku kila awon wa ta nfin se islam ola ni kini abubakar wa to fi se islam ola ni umar ola lo na wa uthman ola ni wa ali ola ni wa gbogbo awon eni te ri ti won gba islam ye loju aye annabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam ola ni won wa o idi ni ton fi se islam e ri awon ni toko lati gba nigba yen awon bi abu jahl awon bi abu lahab awon gege bi ubay ibn khalaf gbogbo awon eleyan en to fa ti won fi gba islam ni pe awon ogbagbo bi pe ta ba ku won ji wa dide won sesero fun wa awon kan lo na awon kan lo aljanna awon ogbagbo be in hiya illa hayatuna ad-dunya namutu wa nahya wama yuhlikuna illa ad-dahr awon gbagbo pe le aye lasan ni kasemi kaku tani o gbe tani dide pe kin lo son amon gba te ba ti mo pe ko tani le aye nbi gbogbo nko nta ba se o da bi o da nse la nse pamo isiro nbo lojo gbe ndal qiyama awon kan ya sal janna kọlọ njẹ ajọ kan ninu wa awọn kan ya sinu na kọlọ ma se wa lọkan ninu wa lẹyin igba ti awọn muslimi akọkọ tawọn gba islam wọn gba gẹgẹ bi pupọ ninu awọn muslimi gbẹyin aye ba wa ti se gba awọn gba tọkan tara tahan wọn jẹ ni tin se islam oju aye jo je pe bo rowo mi o denu mi munafiki ni mi rara ke se be la won se gba islam won gba islam won si mojuto islam won islam won si da jojo
idini ti won fi je nkan apeju e nla ta ma fi sapeju e titi lai lai awon leni to gaju ninu aluma yi to je pe gbogbo en to ba de leyin won to won leyin ni ulaika abai fajini bi mithlihim awon baba ti wa ni e o awon sahaba awon ni to gbe esin lati enu annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam ti won si se ni ibamu pelu bi won ti se ko won won ye ko lori dada won ti esin yin mu ni papa didimu titi tolorun obe eleda wa to fi mu won ko loke pe awon ni awon leni to ye ka po si awon leni to ye ka gba oju ana won e ri pe adada le gbogbo n to takoto olorun ko si lowo ti won won fo esin won makaga won mu gbogbo n to le baje won mu ko loju ana won n ti won gbo oni won tele ma se ni kun o se ona la won na se ni won se je asiwaju rere fun awon ma leyin rere to fe toju ana rere lati wo ileke ilege aljanna oni dera ko lon eleda ko ma se se aljanna na le wa wa akramakum allah awon muslimi role ayi a ri pe won pin yele yele kuro ni di esin eni to ku ni di esin ododo awon opo rara koda awon eni ti o si lori ilana to to esin ododo awon po jantirere won si ma fi awon eni to di esin ododo mu won ma fi won sefe won ma fi won se yeye pe kini won ati lo gba were mesin sunna ni won ba wi yen pe kini won ati dalakata kiti a'udhu billah eni to di esin mu ma se ni ka di mu oni won ba wi yen loni oba beere ki lo de tawon kan fi se toriko ti won fi je sufi oba beere kin lo fa ninu sufi yanga ki lo de tawon kan fi je tijaniya tawon kan je qadiriya tawon kan je rifaiya tawon kan je badawiya tawon kan je naqshbandiya tawon kan je shadhiliya e bi won lere nti won wo ni pe kaloku won pe toriko ibe lo la wa tori kongan ke tun se gbogbo e o latin bendi tijaniya oju ti kadiriya lo lele fi di tijani ele tun wo po latin benu kadiriya oju ti tijaniya lo lo nfi je kadiriya bakana e tun wo shadiliya ko be lo nawa e tun wo badawiya ko be lo nawa idi ni ton fi pin yele yele kini gbogbo ona la won wa ola sawale rola nibo mi to yato sojo ona ta nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam aleri afiko je pa nla la nse ranran awa wi tun gbe te subaka won bo soro tun gbe oke pa wa la nbe nbi pe kini kini je be irola san akramakum allah abi kila wa de dire o tun lo ti aso kan le pe kini won ni aso ta tele anabi o a joko be lori aso odoti aso to pe tun ba fe fi sof oni 15 naira fo ko ni ma gbogbo aduru doti to ti wa lara re ah drama po fe ni ti o ba si lori sunna akramakum allah awon kan te ti won le nbi awon kan te ti won le njede awon kan won te ti won sile ni ke la npe ogolonto awon kan te ti won anabi ti so ka le nbi gbogbo ah anabi melo ni won ni ko le ye yin ah esalaye fun ayin olodo wọ́n ni ó dàbí tẹlifíṣàn ni anabi ni tẹlifíṣàn ó dájú pé odo yẹn sodo sí i lọ́pọ̀lọ́ akramakum allah ẹ rí i pé lójú ọ̀nà pa ń wọ́lá àwọn kan wà tó jẹ́ pé àwọn ń ti wọn wọ́n sọ pé kò sí kádàrà pé ọlọ́run ti kọ́ nǹkan lẹ̀ kò sí pé wàá ni wọ́n láwa là ń kọ́ lẹ̀ torí pọ́lọ́ ọ̀ma kíni ọ sẹlẹ kó tó di pa wá sí a'udhu billahi minash shaitani rajim lọdọ tí wọn náà wọn náà rò pé àwọn ń wá ọ̀nà ọ̀la ni àwọn kan tiẹ̀ sọ pé rárá o àwọn èsì nǹkan kan ọlọ́run ní fi wá sí torí táwọn bá ṣe zina ọlọ́run lọ́fà wọn ṣe táwọn bá mutí ọlọ́run lọ́mọ àwọn mu à ń pa àwọn eléyẹn ní jabriya
lójú ọ̀nà pa àwọn wọ́lá náà ni o lójú ọ̀nà pa àwọn wọ́lá àwọn kan tiẹ̀ dá tauhid rú mọ́ra wọn lọ́wọ́ wọn láwọn ń ta wọn maturidiya maturidiya bó làwọn ti rí tiwọn wọn sọ wípé gbogbo ń tọ́lọ̀ ń fi rinlẹ̀ fúnra rẹ̀ ń ròyìn yẹn àwọn òròpọ̀ yìí ọlọ́run kol antum a'lamu am illah sẹ́yìn lẹ mọ̀ jù ní àbí allah wọn á ní ta fi rinlẹ̀ fọ́lọ́run ó ní nọ́mbà tí wọ́n tún kéré sí ti àwọn aṣáìrọ̀ àwa wí tán wọn jánu wọn á ní aṣáàrí maturidi lẹ́yìn kọ́dọ́dúkọ́ ẹ máa ń tẹ̀ sọ se kẹ̀dí alùsùnà ní nǹkan tí islam ní kẹsẹ̀ ni àbí kẹ̀dí aṣáàrí kẹ̀dí maturidi mò ń bí yín ni mò ń bí ẹ̀yin léèrè tí aṣáàrí lẹ́yìn náà ha àwọn èèyàn mà dákẹ́ ha nǹkan ń yan se aṣáàrí lẹ́yìn maturidi lẹ́yìn kí á lẹ́yìn alùsùnà tí allah wọ́n ń gbòòrò máa di ẹ lọ́wọ́ ọkú ó ní ojú wọn lọ àkìtà lọ jẹun ọlọ́run sànú ẹ ọ̀rẹ́ ni ti ń pèpè lọ sídìí ẹ di súnàmù wọ́n wá ń bọ́rí bọ́rọ́ ọwọ́ sọ pé má tùrídí lẹ́yìn aṣáárí lẹ́yìn nǹkan ya adúpẹ́ fọlọ́run tó sànú àwa nínú àdánwò tó gbé báwọn mi. akaramakomola lójú ọ̀nà súnà yìí náà ń kọ́ àwọn míì àwọn já láre kunda àwọn jẹ́ aláhọ̀kangun àwọn jẹ́ aláṣeboro àwọn jẹ́ aláṣejù àwùjọ bíi lẹ́hìnmínà ṣẹ̀tọ́nù rọ̀jì tó bá ti lè ṣe nkankan kí ni wọ́n ń pè léyìí jàmá tíṣù pépà tó bá rọ àfi nùógùn wọ́n ò lò di kẹfẹ́rí torí pé àná bí òfìrú rẹ̀ nu òógùn sẹ́wọ̀n kó àwọn eléyẹ gulat kí ni wọ́n ń pè wọ́n gulat àwọn alárekunda àwọn aláhọkangun àbí òye wa ọfíìsì bíi jẹun lásán wọn ló di kíni ó di kẹfẹẹrí kò burú máa fọwọ́ mú kọ irọ́ lásán ó sì ń gun mọ́tò àbẹ́ ẹ̀kọ́ jẹun kọ́ àná fi gun mọ́tò sá ó gun mọ́tò àbí ó gun mọ́tò ok ẹ̀ ń wọ bàálù sá wọn wá ń bọ wí wọn wá sọ pé àwọn èèyàn gbọ́ súnà yìí ìwọ aláṣejù aláhọkangun lọ gbọ yí orúkọ àṣejù ni wọn ń pe súnà ni bàbá ńlá tí yín ni khawarij mo rò pé yé wa bàbá ńlá táwọn takfiriya ni kí ni khawarij àwọn khawarij àwọn làwọn tó jẹ pé téèyàn bá ti ṣẹ̀ṣẹ̀ ńlá wọn ò lòdì kẹfẹ́rí ẹ jọ o kúlù yà ìbàdí ẹlẹ́dínà ẹsẹ̀rọ̀fù ala anfusihim la taqnatu min rahmatillah inna allaha yaghfiru adh-dhunuba jami'a innahu huwal ghafurur rahim olo ama saforijin woni ararara bo tubo olohun ni gba okay ta ba wa kunko wala ja khalidan mukhalladan fi an-nar ama benu na gbere kese baba la won takfiriyan wọ́n á ní kó ṣe súnà ó ń ṣe takfiriya ó rò pé súnà ló ń ṣe ọlọ́run máa jẹ takfiriya ṣe súnà so eléyìí túmọ̀ sí pé gbogbo kálukú àtàláṣejù àtàláṣeto kí ni kálukú rò pò ń wá ọ̀la wákàtí alikẹjà alinakum ummatan wasata litakunu shuhada alinas wayakuna rasulu alaykum shahida ọlọ́run ní báyìí la ṣe ṣẹyìn ní àlùmọ́ tó dúró dọ́gba pin kì í ṣe pé tí ń bẹ láàrin o tọmọ tútù kùtù àlùmọ́ tó dúró dọ́gba pin kì í ṣe pé tí ń bẹ láàrin àárín báwo ṣe é mọ̀ pé ẹ̀yin wa ànábì mi ò tún wa sànábì mi ò wà ìtumọ̀ wásápọ̀ ìyẹn ni pé tẹ ẹ dúró dọ́gba pin litakunu shuhada alinas kẹlẹba jẹlẹri lórí àwọn èèyàn wọyakuna rasulu alaykum shahida tanabi muhammad sallallahu alayhi wa sallam kó náà lè ba jẹ ẹlẹri lórí yín àwọn olùmọ àṣọ ìpín gẹgẹ bí àlùmọ anabi muhammad sallallahu alayhi wa sallam bó ti ṣe jẹ ìtọ dájú láàrin gbogbo àlùmọ gẹgẹ báyà yìí ṣe tọka sí bẹẹ ni ahlu sunna ni wọn ti ṣe jẹ fírkọ tó dáa jù láàrin gbogbo ọ̀nà táwọn èèyàn pín sí lábẹ́ àṣẹ islam
so Olorun wa sanu mi lati jokan ninu awon eni to daju se nsako nbe abi ndibe mu ma dibe mu dada ni tori e lo se je pe o gboro fi sunna gba paro tori po ju ona pa wa nwa ola nla ntoyi ko se si oju ona kan to le dabi oju ona nabi wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam tori e ni oju ona pa wa nwola laye ati lal qiyam ko si ninu ola laye ipe olowo ni mi olola ni mi abenu gan kan ni mo je laujo ko si ninu ola laye nbi nitori pe ni to lowo gan a ri pe pakaleke airedo fi lori oronro a ma da won lam eni to nipo to lola awon na lara ai ni fokan bale a ma ba won ja nbo wa lola na wa wa to ba je pe ba la lododo igba ti wo ti lowo o ye ki idunnu pata porongodo ko je ti e sugbo olowo o ni fokan bale olowo oredo fi lori oronro ki wa ni tumo owo to ni olowo onsun arin adie nitori pe ko si fokan bale fun to ba sun yara re pinrin awon kan bo wa bo oloru omo wa sun arin adie greek se eyan lanu won pe oni governor o le sun le awon lo sun farm nibi teni ko ni ro si o pe be lo sun asiko te ma n gbe lo si farm yen awon entourage to ma n tele won ni tele won kan disguise ni bi igba ti e sa won gbogbo win an bo won ni se won si ri pe titi da kun to wole tori kini ah security o pataki Mr. Governor teyin na ba ni security awon mekunu ti nbe labe yin ko eyo so pe bi ti wa ko a lowo sugbon tun ba ti feyin lele asuba ni oji mi afi ti mo ba fe se tahajjud walastu ara sa'adata jam'a mali walakin at-taqiyyu huwa as-sa'id ola ko si ninu owo ola ko si ninu po ola ko si ninu ola re ibi ti ola wa ona ni ka pa yo lo in to daju ona ni pe omi ni ko ma in bo lo la wa idini to fi je pe won wa lo si di ibi ti ko si won se wahala pupo lori pa won wola ti e ba fe ma bi ti kaluku wa ola ti esin ni Nigeria ti wa nbi ko soro rara te n ba tin lo loju ona eni to ba gun machine eni to gun mato e ma wo nti won ko sara mato e ma wo nti won ko sara machine e ma wo nti won le mara mato e ma wo nti won le mara machine ibi ti kaluku wa ola ti esi eni e ba ti ri to je pe o le Ibrahim Nyas to le mara mato re nbo ni wola si odo Ibrahim Nyas eni to le Sheu Bulala to le mama to re odo ta ni wola si odo Sheu Bulala eni to le Jesu won pe Jesu ah men tan pe Jesu yen but am Nabi Isa alayhi salam ehe to le Jesu mara mato re bo ni wola si odo Jesu oni kaluku larba kan lo wa Nigeria on lo tu asiri fun wa oni te ba fe ma omo Nigeria bo ni won wa ola ti won si e sa ti ma wo mato won subhanallah awon ma lu go dama kale jo to ta wa lolobo oni gbogbo n te nle mama to ola won wa eni ti won ro pe ola won ni won le mama to won subhanallah so ama muslimi gidi awon ni tin tele sunna nabi sallallahu alaihi wa alihi wasallam e se foto anabi ti e wa na ri okay sa nabi ni o fun wa lola ni abolo naam allah rabbul alamin so n tori de eleyi awon muslimi gidi awon bukata gbogbo royin won bukata gbogbo etan je yen tori e le ra won kon le nkan kan mama ti won pe bi tola wa ni e abi ke ti e ri won kun o so nkan kan korun
kon a so pe bi to la wa nu abi kon ti ele nkan kan sara le won pe ni ti o la won nu kalla thumma kalla akramakum allah ni ojo kan Uthman ibn Affan radiyallahu anhu o duro ni aye bi kan o ronu Umar ibn al-Khattab radiyallahu anhu wa wa okoja gba odo re o wa ni assalamu alaykum Uthman odan eleyi ba Umar radiyallahu anhu oba lokanje Umar ko le mu mara o wa lo fi ejo sun Abu Bakr radiyallahu anhu Abu Bakr gba oro yi ona le pa mara aye igba tan sin soro yi o je pe Abu Bakr ona ni khalifatu rasulillah sallallahu alayhi wa alihi wasallam amirul mu'minin Abu Bakr bo ti se je amirul mu'minin tori pa awon keko lara nabi sallallahu alayhi wasallam poko itariba awon ki so lugweraga won ise ni tojo ra re loju Abu Bakr oni khalifa o gbera atohun ati Umar radiyallahu anhuma odile Uthman radiyallahu an ingba ti won de be Abu Bakr kenu boro be lo ye ka na ma se se bi enikan na ti gbe ejo enikan wa fun won na ri se won na dide pelu re e lo bonitin abo kan pa mara iwon na tun fi se baje re bi pe nkan mi tun no ninu awon aburu re e to se pa wo riran ri tele e tun fi kun file ibaje e bi opolopo se nsenu loni tan ba si soro tani tani muslimi o ni wa ni tani tani tele sunna o so pe wa ni opolopo sunna ro o ni wa ntele sunna o denu wa won sunna o denu se si won to ba kan ti wo so ti o ma wole to si darun gban si o ro ko nti ntele sunna nbo wa ni sunna wa nu wa re o daran lasan o npe kan ma la keji on bo malakeji je leyin re o fe dada fo malakeji o wa lo ntele sunna sunna ro wo lo ntele abe ro pe sunna wo nu gbogbo nkan ni ta ba ko si olodo jije lo je oni atowo olowo atowo eni olodun sa ma ti fi kan won wa halu sunna ti halu sunna na ni e o daran halu sunna yo la mana halu sunna ba n so owo yi oni mu kobo nbe ko fi kobo mi paro re to ba ko ntele sunna lododo won gboro wa bo won ni baba alagbaja se bye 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 o fun to re die na na le wa olowo boya moto ti eni boya ladugo yin olowo ori ke wa lo ba won ya baba alagbaja e ti foko di ona mo omo ya yin koni rona wole koni rona jade o wa ni aleyan bu lokunrin olori bu aye ni ah koda ko ku ko wa jahannaman so Abu Bakr gbera atun ati Umar odile Uthman patado do Uthman won ki o down o ti kokko tako in tan bo wa fesun kan lori e won ni Abu Bakr won ni to gbe wa dide wa bo ni pe Umar lo soro kan fun mi won la won ki o lasiko bayi ogbo o si down awon salama si o ogbo o down tori pe salama te rin yen ta wa muslimi ba moju to bo ti se to ati bo ti se ye in to daju o na ni pe a ni kore rara wa a ni binu ara wa a ni nikun sinu sira wa a ma se dada sira wa sugbon gba to ba ti je pe ko si salama in to daju na ni pe a dota e wa nabi sallallahu alaihi wasallam oni la tadkhulul jannata hatta tu'minu لا تؤمنوا حتى تحابوا ألا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم أني والجنة كتو بلون وباقو أني سيليك بلون وباقو سادو كتو نفي عرائي أني يو أجاك انتو كاسين كاكفوني إلي تو تكو تيباسي أني في عرائي إفي عرائي تو جيك بلون وباقو بيك بلون بو تو جيك والجنة أما صحابة لا فهم أنا بني أفشوا السلام bayinakum etan si salama ka laarin e ma salama sirayin so tabawa tan si salama ka tani ta salama si gbodo dan abi oni dan o gbodo to ronran yan ni ko dan sunna ni ko kokko salama si o amoran yan ni ki wa dan to ba dan laye gbese re o gbe dal qiyama
Abu Bakar wani Uthman wani Umar radiyallahu an ulun salama siwa Uthman oh down Uthman ni imapo koja de po pe mapo salama ah kilo de oni tori nti mo nro on ti mo nro o je ma pe nikan koja an bo si bo si pon pe ngbo pe salama ah eh wa na nbe kile nro eleyi to se po lagbara de bi pe mo pe yan koja se wo ni ni o to wo ni wo yan ni o to wo yan Umar fun rara re ta na bi so pe o gba ona kan ri ki shetan ni obo gba ona yo ya gba ona mi ni bo ni Umar se wa koja te ri an bo si bo si pe pe gbo po salama ki le nro Uthman ni nti mo nro ni pe o nba mi lokan je pupo pe annabi wa Muhammad sallallahu alaihi wasallam won ku won faye le asi bilere manaja kilasi ta fi rola aran ti se bere ni ti nba mi lokan je ti mo ronu iri pe nikan koja an bo si bo si pe ngbo ko ti e salama Allahu akbar o to ro loto kilasi ta fi la ai bi anabi lere bere oni nba mi lokan je Abu Bakar radiyallahu anhu o wa ni rara o emiran ti bi anabi lere emiran ti bi anabi lere ngba ti won gbo ipe Abu Bakar o so pe miran ti bi anabi lere ah awon sahaba lanlai to ra won na ni arole anabi arole kini keji keta ni soro yi ali nikan ni o si laarin won lasiko yi won ni kini nta nabi pe lona ola oni mo bi anabi lere mo so fun yi pe manajatu hadha al amr ona wo le yo fi la ninu oro ti nbe nle yi bawo la si la to ba di lola gbendal qiyam anabi sallallahu alaihi wasallam so yi pe ma qultu li ammi anabi ni man qabila minni al kalimata allati aradtuha ala ammi faraddaha alay fa hiya lahu naja anabi ni ani keni to ba gba gbolohun yen lowo mi gbolohun oni gbolohun na eyi ti mo so fe gba baba mi Abu Talib faraddaha alay todda pada si mi pon ofe eni keni to ba ti gba gbolohun yen fa hiya lahu naja qala ni o je fun rawahu ahmad fi musnade imam ahmad rahimahullah awon ni wa gbe jade ninu musnad nje eyin na wa ma gbolohun ta nabi sallallahu alaihi wasallam to doju re ko egbon baba re bi kini gbolohun na la ilaha illallah nitori pe igbati Abu Talib tembelaye o se gudugudu meje yaya mefa lati le da bobo annabi wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam ton ti po won ese muslimi yato si Abu Lahab Abu Lahab na oma ya baba lo je sanabi sallallahu alaihi wa alihi wasallam bi Abu Talib na se jo ma ya baba sanabi sallallahu alaihi wa alihi wasallam sugbon du ti annabi sallallahu alaihi wasallam ko ju oma ba ti annabi ton ti pe ko ni igbagbo se islam to lon fi ran annabi sallallahu alaihi wasallam o ti e ti fi gba kan sori bi ti o ba je abuku ti o kan ohun atenu ate tawon eyan ma mu ba ohun ohun ba gba isin ti Muhammad sallallahu alaihi wasallam amuwa o ma ko ngan le si to daju fo mi yan lati se sugbon ki la awon eyan o wi ina ni kan tin bo nleru o da ge bi kafiri ti won na n ba soro islam loni ni olohun ma pe islam lona o ma ko ngan gan lo dodo
on le sin tolorun obo gba sugbon won le se ki lo de ki lawon eyan so ki lawon eyan so yi na ni ki lawon eyan so o ti tori re o fi enti oba mu wal janna o fi sofo oko lati gba islam tori ki lawon eyan so ah olorun oba ti o se ti wa be adupe folorun akramakumullah ni igba ti abu talib to wa npoka ku lowo anabi loba nigba ta anabi sallallahu alaihi wasallam dodo re anabi ba awon abenugan ninu awon keferi lodo re ninu ani abu jahal ati ubay ibn khalaf gbogbo awon eleyan won be lodo re ati baba to bi sa'id ibn al-musayyab abi baba to bi eleyin on be lodo re so awon to je abenugan nu awon keferi yen ngba ta nabi so fun pe ko so pe la ilaha illallah olon o le so gbolon yi ona ni nbo fi ja ajangbela ni waju olon ni jo gbendal qiyama to fi rona lo olon ni so oda bi kin otun da logbon pe oda egbon ba mi e da ku kin mo ni ke wi okay se bi la ilaha illallah ko lo si gbe mi re se mo ko ti so aha on en to ni kin wi en ni wi yore ni tolorun ba pori bu ma gbogbo eyan ju te ba gba wallahi ko ni gba ba le ba ti wi awon keferi yan so mu pe so fesin baba re le ah o wa nabi sallallahu alaihi wasallam o tun wa awon eleyi o wa so pe huwa ala millati abdul muttalib ana lo so o eni ti o gba wa o lo so pe huwa o tori ape mara la pe temi dire o ko ma lo so ike iwa o ori esin abu talib lo ku si lolorun ba ni ko ku lori re ta ba siri wa so pe olohun o ori esin abu talib lohun oku si o dabi enikan tin se bere ni oni on ve se bere nipa ko ma gbe ya re lo si sosi mo ya iya ta ni ah o lohun se bere ah o moro so o so pe ko ma gbe ya re lo sosi o ni ke se ya to na ah ah o lo se aje ya temi torí ẹ èèyàn máa kọ èdè ni nígbàtí abu talib fẹ kú ọ sọ pé òun fúnra òun o ẹni tí ọwọ àgbà wa kò sọ pé èmi o ọlọmọdé arí bí o ti da òun o orí ẹsìn abu talib lọwọ kù sí ó sì kú sórí ẹ kò gba la ilaha illallah yẹn wọlé anabi wa sọ pé ẹnikẹ́ni tó bá gba la ilaha illallah yẹn yóò jẹ ọ̀la fún a jẹ pé ọ̀nà ọ̀la wa òun náà ní kíni la ilaha illallah tó bá jẹ bẹ́ẹ̀ ǹjẹ́ àwa lè bá ní túmọ̀ rẹ̀ bí àwọn bàbá ojú ọ̀nà ọ̀la wa ni la ilaha illallah à ń fẹ́ kẹ́nìkan bá wa volunteer kọ́ bá wa túmọ̀ rẹ̀ àbí kí n pè torí kò yẹ ká máa sọ̀rọ̀ kẹ́yìn náà máa sọ̀rọ̀ ah nígbà tí èsì pẹ́ yìí sọ̀rọ̀ ah ọ̀dà bàbá yìí ẹ wá bá wa túmọ̀ rẹ̀ ẹ máa bọ̀ ẹ dìde ẹ̀yin náà ni ẹ dìde ọ̀dà ẹ sọ láìláha ìlọ́lọ́ ẹ bá wa túmọ̀ rẹ̀ wọ́n ní ká sọ dijọ́ mi fáwọn ọ̀dà afáyì ẹ̀yin náà ni aláìláha ìlọ́lọ́ ẹ bá túmọ̀ rẹ̀ náà kò sí ẹ bá túmọ̀ rẹ̀ ẹ má ti ju kílọ̀ kẹrin náà mo gbà pé ọlọ́run nìkan ni ọba ṣé wọ́n gbà á
ẹrin kan be ojo ona la wa eyin oye ke soro se be ti ni ka yo nde yin ah to ojo ona la wa ni e o to ada babai babai eyin na ni then when you eyin na ni ah e ba tuma re jari la ilaha illallah naam an gbo yin o e ma gba wa yi lodo enikan o naam naam aboro pakaso ni ah eh boro awon mo kekeke awon sa nlowo abeeri nkan be o ah awon mo ni e fa awon baba le awa ni e pe koburu iwo iwo naam so emi gbo ko si olon kan afi allah won ogba ogba naam sah ayin le gba la ma'budu bi haqqin illa allah si oba kan ko si nkankan to to lati josin fun lododo aya fi allah nikan se be lori lodo gbogbo wa a ma tuma re a ma agba agba wole bayi aba agba wole se ohanu wa ti se si wa awa tan fola sa gba la ilaha illa allah yi gbo be pe ko si oba kan ko si nkankan to to lati fododo josin fun aya fi allah se be ni abi be ko agba gbo be aba agba gbo be okay kin lo de ta re nikan nu wa to gbe bo lo sori ta e so pe la ma'budu bi haqqin kin le wa latari e bo te gbe lo sori ta iso abi kini okay tani ma so yan tala ma sadi okay la ilaha illallah wada se gba ka lo search le yin nisin keyan o wa nta e gba eyan melo lo le gba be ah ah ke se gogbe eyan wallahi ke se gogbe tori ta ba dele mi abanji oda e wallahi abanji oda tori okan wa maslasi ni odaran lopolopo so la ilaha illallah lo mi kan so ko wulo bi eti firauna so ni so wulo fun ko wulo fun firauna na ma so la ilaha illallah aha toro na so ko la ilaha illallah so sugba ko wulo fun tori ko ti pe ko to di po so okay eyin so pe gba la ilaha illallah gbo ki le nde madi ti la ilaha illallah le de madi elegba la ilaha illallah gbo o kai wo le fi so si la ilaha illallah na elegba la ilaha illallah gbo ifunpa elegba la ilaha illallah gbo ki le ri male nle yin elegba la ilaha illallah gbo ki le soro e si fe la elegba la ilaha illallah gbo ki le ri ma shop yin elegba la ilaha illallah gbo ko ro to se kini ka pe ah jade soro re ni o ah jade soro re wo muslimi subhanallah opolopo nkan soro pa fe la lenu ni won si seto wallahi won si seto tori e lo si je pe opolopo olorun be leda ko sanu wa munafiki lasan ni won munafiki lasan ni won tori eyan le gba la ilaha illallah gbo lododo ko tun ma pe nkan mi yato si allah se ma pe loruko pe nsadua elomi pe nkan mi yato si allah nisin itira kan wa ti awon eyan ma nka lawujo wa adupe fọlọrun pe ko ti de ko rodo nbe du'aul fawz al'azim se ma ka be ka ah wala nka o ama o ka ma sa mhm e ra won gbolun shirk wa le ko khutuba yasin wa le ma pa won pe adada bilu sadada bilu to fi pe wahala bilu fitina bilu se Allah na ni njan okon abon se shirk yen se shirk ni e okay ngba tan fun oni kini ka lo ma fa iwo si gba pe la ilaha illallah o na lo la wa
won ni ko lo ma fa so bi oluma nipa sunna kan le re pe kini to ni ki ma fa yi o soto se islam ti eni ka ma fa nkan lai se malu gbogbo adura ta nabi sallallahu alaihi wasallam ni ka se e to poju melo ni ogon ke a lo nfa won a lo gbo ko alijanu fun won ni ko ma fa so ke to wa ti bere lodo alusuna so ke rara o adada le ni ojina si o awa ni ko sin ti ma da lodo won in ti oda se fe da tori e nkan akoko nu kini la ilaha illallah sugbon iha ta wa ko si ke se ha to ye ka ko si o opolopo wa gan ma tuma re in ti ma tuma re o se fe han nu wa mi ma ti won mo ke la ilaha illallah kilode isoro debo won na ba won lori oke o si ni la ilaha illallah o gba la ilaha illallah gba lododo tori to ba gba gba lododo o ba ti je ni to ye pe o sebo solon bawo ni o ti se wa je pon sebo solon tori pe adan wo debo akole o si ike to ba nsin lohun adan wo kon ni si fun o kodo eni tin sin lohun to gbo lohun gbo daada awon la dan wo ti won poju gẹbọ se je pa awon anabi olohun la dan wo ti won poju ta awon mi lo nkan keji ninu bi ta ti rola abala kokon na tori pa anabi fi toka si nkan kan ni onna ni at-tauhid wal ikhlas la ilaha illallah anabi fi toka si at-tauhid wal ikhlas eni to ba ni tauhid oni ola eni tin sa for mercy re for lohun ti o ma sesin re nitori kari mi abi tori pe fi wa nkan le aye awon ni ola فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا نينو كوي مونسين سي توحيد يا مقبودو جينا سي سيبو صلو بقبولي سيري سيونا تاوين يا فين سيبو صلو مقبودو جينا سي بلو سي سيبه إني ما في ريولا هو سيلي كوي وقوكيو شكما أقولي را توحيد o tun ma bu awon kan pa won tauhid la won eleyin o nki wa ni wo en ti o ba ti ni tauhid yo ni kini shirk tori e alakida ni won o nki wa ni wo gbogbo kaluku lo lakida e le ya eyan pelu aqida sugbon risi meji la aqida aqidatun sahiha ati aqidatun batila aqida to da taqida ti o da àwọn ẹni tí ń lé aláǹgbá kádùgbò wọn lákìdá àbí wọn lákìdá àwọn ẹni tí ń fọ ọmú odó má olóńgbò lórí nínú odó wọn lákìdá àbí wọn lákìdá wọn lákìdá àwọn ẹni tí ń sanyín ní ọgbẹ gbẹrẹ wọn lákìdá àbí wọn lákìdá wọn lákìdá àkìdá ru ti ṣẹtàn ẹni tó sì ní kẹ́ ẹ má ṣe kàtàkàtà kẹ́ ẹ má bẹ́sìn jẹ́ má ra yín lọ́wọ́ ò ń pè yín lọ síde àkìdá tó ṣe kí ni tó da téèyàn á máa fi rí àlìjánná wọ a jẹ pé tauhid tá a bá fẹ́ là a gbọ́dọ̀ mójútó tauhid sì poríṣiríṣi o tauhid lọ́dọ̀ àwọn ahlus sunnati wal jamaa lámàkọ́ o kìí ṣe tauhid àṣàyíra o kìí ṣe tauhid maturidiya o kìí ṣe tauhid mu'tazila o kèsì táwọn khawarijo kèsì táwọn kọdariya o kèsì táwọn jabiriya o kèsì táwọn naqshbandiya tauhid náà wà lọ́dọ̀ àwọn naqshbandiya bí àwọn tí ma jáde káyé o àwọn tí ó fi bi sẹ́ẹ̀rẹ́ lẹ̀ tí ó ma kiri káyé o àwọn náà ní tauhid tó ń pè tauhid àwọn ta ni naqshbandi tauhid tí gbogbo ọ̀ parí sórí pé mọ̀pọ́lọ̀ lọ́dọ̀ mọ̀pọ́lọ̀ lọ́dọ̀ sẹ́mà mọ̀pọ́lọ̀ lọ́dọ̀ alẹ̀ mọ̀pọ́lọ̀ ní ma rọ́jò ta ló wá sọ pé lómi ní rọ́jò mò ń bi léèrè ta ló sọ pé lómi lọ́dọ̀ yẹn so nítorí délé ẹ rí àwọn àṣàyíra yẹn náà tẹ bá ka tíra wọn from A to Z ẹ má rò pé alùsùn náà kà máa bú yẹn ẹ̀yin náà lọ ka tíra àṣàyíra from A to Z kí n fún yín lápèjúwe tíra kan jawuhari ti tauhid ọjọ́ ìyá àti bàbá tíra lọ́dọ̀ wọn ìwọ katira yẹn láti bẹ̀rẹ̀ dópin ò ní rí nínú rẹ pé ọ̀bùdùláhà wàhdà
won si pe tira yen ni kini jawharatu at tauhid la ilaha illallah. So subhanallah to ba wa je hajaru tauhid wa ko kila baba nbe jawharan ko se ubudullah wahdahu ninu re gani tauhidina tauhid lodo ti won ni tauhid ar-rububiyyah ati kamu awon die ninu tauhid al-asma'i was-sifat nta npe tauhid lodo ti won ama tauhid al-uluhiyya tori ele seri o le ma pe ni to anu sare o le ma beru en to anu sare ti o fi di kobori yo si ma pe ra re pon wa lori tauhid akramakumullah tira kan tun wa lodo awon ashaira won pe ni ummul barahin gbogbo awon to ba fe keko gboye tawon le larbawa tan ba tin tele aqida ashaira tira to ma nkon from a to z dire ko si ubudullah wahdahu tira tauhid si gani tauhidina to ba ti so fun mi pe olon nikan ni o ma si tori e n lo se je pe tauhid lodo awon eleun to ba pe n lo nko o ni yato si abu lahab o ni yato ninu tauhid re pelu abu jahal tori abu lahab abu jahal gbogbo na gba ko olon lo se kini lodo awon olon na lodo gbogbo nkan wala in sa'altahum man khalaqahum la yaqulun allah te ba bi won lere pe ta lodo awon olon ni mo bura pe won dan pe allah ama tauhid al-ibada agboro mu ni pataki agboro mu ni koko tori re wa pada mo ipe ke se salati nikan ni ibada awon josin tolorun fi pa ala se opo ninu re ni as-sala salati na lo ti wa bo mo popolopo lowo salati lo ku lowo re on na ti bo ma lowo la bebe ka le ba rola gbogbo awon oluma tun an be lawujo wa ni korodu ta wa ni bi amope ni tin se awon eni tin se un kon ma kagara kon ma kole eni ti o ti ma se ko na darapo ma won e gbodo gbiyanju lati fi awon danileko lele ninu tauhid ninu kitab tauhid atawon tirami to je ti tauhid lodo ahli sunnati wal jamaa ta fi masalayesi fawon eyan nitori pe le bu won e le so pe won sesin gidi nigba te eyan o ba kon lesin gidi ta ma tin gbo eyin na fun rara yen ri tun an yi pada nje eyan di mu lana yo so le yo di mimu o ti mo pe ko sona nu tana eleyi lona wa nbe bawo eyan se ma yi pada nu bawo eyan se ma yi pada nu nisin enikan di onde ma di wa maslas ninu tauhid e wa ba won soro de bi hadith annabi sallallahu alaihi wasallam ni jo tori sahabi kan anabi fowo kan ni apa an baba won ba ri onde ni apa re kileleyi oni a mo de ma pa ni minal wahina nitori isan kan ti ma kole ba ni lapa anabi ni enzeha jadanu fa innaha la taziduka illa wahnan tori ko ni salekun kankan fun ojo lelo ati pe wa innaha law baqiyat fika to ba seku lara re to ba fi ku ma aflahta abadan o ni sori re lai lai wallahi o ya yin lenu pe nu maslasi le lomi o ti ma tunde ti e na afa se bi eleyi ni be ni afi le nbe o nitori pe gbogbo ala fe la okan je pa le man ni man ipo ona ta gbala idinu to fi je pe ise nla nbe nwaju awon oluma olon nikan lo si le san yin lesan re ko si ye tani kan fe fun yin to le di wahala yin ah eni to salaye esi fun mi ti mo fi ra aljanna wo elo ni ba san fun ti oka ise to se tori e tawon eyan ba tin gbo eyan sa ti ma salaye tin olon alaanu alaye yin o koja bi te lero eri tawon eyan yi pada eri tawon eyan yi pada tori pe won o mo tele na ni bi won se polowo esin fun won tele ni won se won o mo pe esin ori bi won ti se ni ka won ma seun eyin te won salaye esin ododo fun won eyin na ma reti abade ise eyin te nse pelu ogo olohun awon generation kan o dide to ye pe nteyin na nso lawon na ka pin sin ina lawon na ma se o tun ma si pe generation ti nbo daju generation to wa loni lo pelu ogo olohun akramakumullah tem ban tin salaye tauhid yen
ẹyin ori pa ojo yin pada awon eyan won pada ma ke sara won ma se ntoda won ma fin ti odale o ni na le ologun ma tin kan ba doju sun ayin won wa bilere ki la le se sele adu awo la nabi fi ko wa ka se tiru nkan bayi ba sele nkan bayi mo foju sun ki la nabi ni ka se siru re eyin na ga lara inu yo ma dadun ope ni folo awon eyan wo ri be tele ah olon ti sanu awon eyan wa eyin na ma dupe folon lori ore nla tolon ni ko ma sele kolon ba ko je ka wa nu en ti o le dupe be elekeji ninu awon ojo ona ta ma gba lati fi ri ola on na ni ka ma tele imana annabi wa muhammad sallallahu alaihi wa alihi wa sallam kasi tun ni mo ojo ona re ka ma fi sile nigba kankan gbogbo en to ba fe la laye ogbodo tele imana annabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam gbogbo awon eni te ri tawon eyan tele laye un awon na so pa awon ni mana ni ama wa ma bi pe imana oni kaluku legbe ta annabi sallallahu alaihi wa alihi wasallam isina lasan tori gbogbo ojo ona ti gbe ni wa le janna gbogbo e lo ti di aya fi ta annabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam tori de eleyi gbogbo eni ti ba tin tele imana ta annabi sallallahu alaihi wasallam ori imana ni o ma wa laila ko ni fi jokan sina ori imale ni o ma wa ngbogbo gba ko ni fi jokan bara re ninu okunkun eni ti ba tin tele imana ta annabi sallallahu alaihi wasallam eni ti o pe lo pe ti o pe leni to sina yo mura nitori pe imana ta annabi sallallahu alaihi wasallam onna ni imana to se pe gbogbo n to ba tako isina ni oya ma je eni to ba ti wa bara re lori e dupe fọlọrun o lori ore nla tọlọrun se fun o agbara re mako mi ma se re mako nisin ta ba so pa wa n tele sunna adupe fọlọrun ka to di pa n tele sunna ori bo la wa na ri abi won bi o bi sunna ni na ile ki owo lo n kaluku wa lo tele o mo n tawon afa re n se tele o mọnta ti fi wa na se ri se bi ko to di pile sumo ololọlọn sanu re aye ko ma dupe fọlọrun eleyin o tun mo sanu eni ti o ti ku o ninu adadale o ma pe pelu anu ololọ eleda wa yo wa ti ara oro to n ba so yo mo na mana nitori pe eni to fe keyan mana anu o ma hanu oro re eni ti n gbọn yo mo yi pe o nfe ohun fun daada ni ke kan se po fe condemn ohun so eleyin o mu ko na ko rire o wale so olorun oba lo fi wa soju ona o ke sagbara wa o a ma se wallahi olorun lo sanu wa o fe la iwa na di ahlus sunna darapo ma tin tele sunna fi adadale to nse yan le won o ni tara adadale sori re tori pa nabi so yi pe wa kullu bid'atin dhalala wa kullu dhalalatin fi an-nar en wona sa so ko nla ni eni to wona sa so ko la ko la o se gbe tori e mata nabi o ti e tun wa fi ye wa ye ke o ni fa inna kullu muhdathatin bid'a a wa ri tuma fun muhdatha jo bid'a lo a ri tuma fun bid'a jo muhdatha lo la na ba fi so yoruba pe gbogbo adadale nko adadale yoruba na ni gbogbo nti oda nko ko da lo ko re gbogbo adadale anu ni wa so po kan da mu wa ko gbebun oni bi molid nko kokoro bi yin ajaje nbo lo das en kan ko si awon mo leyin paul awon sojo bi jesu eyin na le fe sojo bi annabi muhammad sallallahu alaihi wasallam e ku ranu se eyin da bi esin tolo ni ese te pati ngba te wa gbowo jo te gbowo jo te gbowo jo lo ko pe sajodun ojo bi annabi ta lo ye ko won lo ba okay mo la gbe gba western union abi kini awon lo lu fi annabi ni o abe ri nkan be ti nko wo jo ko wo je lo ko annabi ah nkan yan tori awon tan ma lo na leni ti o ba tele sunna ko wu awon kawon eyan tele sunna tori ti mo ba tele sunna ni so a le so fun pe maulidi a kini jebe o so pe kini jebe ninu dictionary wo gan ri ke a e ja si ni ami oja gota
torí ẹ adúpẹ fọlọ torí ẹ tó bá yé wa a jẹ pé ká di sunna mu àwọn olùmọ sọ pé sunna nabi sallallahu alayhi wa sallam àpèjúwe rẹ ní sẹfìyìnà tó nù ẹ ó dàbí ọkọ tí omi ànábì nù alayhi sallam ní ìjọ tá ànábì nù àìpẹ wa kó sínú ọkọ tí omi kí lọ sẹlẹ sáwọn ẹni tó bá wọ ọkọ tí omi wọn là gbogbo ẹni tó kọ láti wọ ọkọ tí omi tí wọn fi lọ kí lọ sẹlẹ sí wọn wọn parun ẹni tó sì fẹ wọ tí wọn ò jẹ ọwọ kí lọ sẹlẹ sí wọn náà wọn parun. So bi ọkọ ojú omi ànábì nù alayhi salam ni sunna rí gbogbo ẹni tó bá wọ yọ là gbogbo ẹni tó bá kọ láti wọ yọ parun ọlọrun mẹjẹ parun kí lọ wá ń wò tó fi tí máa ṣe sunna kí lọ ń wò tó fi kọ láti máa tẹ̀lé tà nabi muhammad sallallahu alayhi wa sallam ǹjẹ́ èèyàn tiẹ̀ lè jẹ́ mùsùlùmí tí ọba tẹ̀lé tà nabi muhammad sallallahu alayhi wa sallam kò lè jẹ́ mùsùlùmí o lè jẹ́ mùsùlùmí kí á ló dé ẹ sì sọ́ra yín dọ̀tá ànábì ẹ sì lẹ́yìn lẹ fẹ́ràn ànábì olóò lè tẹ̀lé ojú ọ̀nà ànábì bó lo síwájú olólùfẹ́ ànábì subhanallah torí ẹ ọlọ́ni wa ń tó ti rúhù tẹ bá ti tẹ̀lé tà nabi muhammad sallallahu alayhi wa sallam ẹ mana sojú ọ̀nà kejì nù téèyàn máa fi là ẹlẹ́kẹta onáni ìtẹ̀lé tọ́lọ́n ìtẹ̀lé tà nabi sallallahu alayhi wa sallam ìpayọ̀ ọlọ́n àti ìbẹ̀rù rẹ̀ àwọn nǹkan mẹ́rin ọ̀nlẹ́lẹ́kẹta kátẹ̀lé tọ́lọ́n kátẹ̀lé tà nabi muhammad sallallahu alayhi wa sallam kápayọ̀ ọlọ́n kásì bẹ̀rù rẹ̀ torí pé ọlọ́run ẹlẹ́dàá wa ó fi hàn wá nú al-qur'an nínú súrọ̀tù nur oni wa man yuti illaha wa rasulahu wa yakhsha allaha wa yattaqi fa ulaika humul faizun gbogbo enikeni ti man tẹle tọlọn ti n tẹle tiranse re annabi muhammad sallallahu alayhi wa sallam ti si n payọ ọlọn ti n bẹru ẹ ọlọn lawọn eleyan lawọn ẹni ti o jere sibẹyin ti ma pe jijere tuma si lila kulu nafsin dha'iqatul maut wa innama tuwaffawna ujurakum yawma al-qiyama faman zuhziha 'anil nari wa udkhila al-jannata faqad faz gbogbo enikeni ta ba gbe jina sina ta wa fi sal janna olorun lo ti jere tori re lila o tuma si jijere tori en ti ma tele tolorun tin tele ta nabi muhammad sallallahu alayhi wa sallam tí ń payọ ọlọrun tí ń bẹrù ẹ àwọn ni ó jèrè o sáwọn à ń tẹ̀lé tọlọrun báyìí sọ ma pé ọ̀rọ̀ ṣẹlẹ̀ a ní ká wá ìdájọ́ rẹ̀ lọ́sọ́dọ̀ ọlọrun ká wá lọ́sọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam oníwà ọ̀farama sọ ń tẹ̀lé tọlọrun sọ ń tẹ̀lé tà ànábì oní tàwọn bàbá bàbá yìí la fẹ́ fi ṣe ẹyin bàbá bàbá ni ẹ bá wa dá sí ta ni bàbá bàbá lẹ́gbẹ̀ẹ́ ọlọrun sọ ànábì sọ sọ ń bẹ̀rù ọlọrun sọ ń páyà rẹ̀ sọ ń se tọ́lọ̀ ní kò se sọ ń jìnà sí tọ́lọ̀ ní kò má se ilé ìná ń pè ní bẹ̀rù ọlọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ rí pé a máa gbọ́ ní àìsí a máa gbọ́ ní àìsí nísìn ọ̀pọ̀lọpọ̀ nínú wa afaramaka tẹ̀lé ìlànà tó yàtọ̀ sí tọ́lọ̀ ìlànà tó yàtọ̀ sí tànàbì sallallahu alayhi wa sallam ju ká tẹ̀lé tọ́lọ̀ àti tànàbì lọ ẹ rí tẹ́lómi ọmọ defend the constitution náà sọ a constitution kí ni constitution tèèyàn lẹ́gbẹ̀ẹ́ tọ́lọ̀ o tẹ̀lé tọ́lọ̀ o tẹ̀lé tànàbì o ń defend the constitution constitution tẹ́lẹ̀ pé kò tí ì rídìí múlẹ̀ ọdọọdún ojoojúmọ́ iná ni wọ́n ń pé constitutional amendment ok tí nǹkan bá dáa pin wọ́n máa ń ṣe amendment fún constitution tí wọ́n ń tún ṣe ojoojúmọ́ ní gbogbo olúlé ayé níjẹ́ ò lẹ́gbọ́ pé àwọn kan kóra jọ pọ̀ wọ́n fẹ́ tún alukur'ani ṣe àbí wọ́n fẹ́ gbiná láàyè subhanallah ọ̀ọ́ká tọ́lọ́hún kún ọ̀ọ́ká tànàbì sallallahu alayhi wa sallam kún ó sì fẹ́ là ọ̀bẹ̀rù ọlọ́run ó fẹ́ là ṣé bá ọmọ pé ìgbà tá a rí ọ tá a jọ wà lójú kan náà lọ́mọ bẹ̀rù ọlọ́run pàtó bá ti kú wọn nìkan tó ọmọ sí ọ̀dá ó sì lọ́n bẹ̀rù ọlọ́run
ninu office secretary e secretary bi ni toni so man te njo man si se beru olon be nbe won so pa siko so lati to ni bi se yin o jade won se la ilaha illallah se mo ke la ilaha illallah da abi oye wa iwo to mo po olon ri o nigba to ku ati secretary ni ka so n tele tolo o tele tolo so sin tele ta nabi sallallahu alaihi wasallam se bi ngba tan so fun iporo tin be nle ya dupe fọlọ hadith kan wa lori e oni ofa hadith hadith ba o se gbogbo gba na hadith a gbogbo gba hadith afi to ba fi gbogbo gba je muslim to n fi gba kan dakuru idakure kulo n je muslim o fi gba kan je kafir o fi gba kan je muslim a je pe so fun an gba to ba pada si islam ka fi le hadith fun tori e o tele tolorun tele ta nabi o be ru olorun ba o lo ti se fe la elekerin ninu nkan ti ma je kala ona ni ke yan omoju to gbogbo nto lo nse loran yan ka ma fi sere rara ke se salati nikan ke se zakati nikan ke se siyam nikan ke se hajj nikan ke se tauhid nikan gbogbo nto lo nse loran yan le wa lori ka moju to bo lo se wa fe moju to oko keu e joko nbi tan ba tin soro keu e se bere lodo awon eni to ma bawo lo ti se fe mo o le ma lai lai nile yoruba nbi e ri pe gbogbo se ti yan ba fe se yo tun lo ko en to fe ma ta so loja yo lo ko be se nta so en to fe ma ta plumbing material yo lo ko be se nta yo lo kon pa seun okay se esin yi ni o wa ye ko kon pa re o si fe la omo ayin mu sawon ton ma keke keu lasan mo loko keu wo ni lasan keu ju gbogbo nton gbe ka lo panti lo ngbe ka legbe keu nitori pe nta wa ngbe ka olodun so anabi so gbe nton gbe ka wa to se dede olodun so anabi so iro lasan won ani ko mo gun yan labere o wa wo pe gbogbo eyan lo da ju lo mo lo ti wa da to eni tin soro olodun fun wa eni tin ba wa soro anabi sallallahu alaihi wa alihi wasallam wa man ahsanu qawlan mimman da'a ila Allah wa amila saliha wa qala innani min al-muslimin annabi sallallahu alayhi wa alihi wasallam huwa khayrukum man ta'allama al-qur'ana wa 'allama eh wa ni joko bi tan tin soro olon an bo si bo si pe gbe tira pe fe lo ko ke ona wa da to fi fe ma won kan to lo nse lo ran le wa lori ko le se se gbogbo e bu te ma bu awon to ko ke oyun te ma da para si won e ja jo ko wa sopin won ma lo lente laf ala o lente lafa o le kaweti o muti ke o gbo la ilaha illallah e je ka kie sara a ke o koja gbogbo be nitori pe ke o yen an fin koro olon an fin ko ni poro annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam ibe ni won ti salaye oju ona to gba to fi la fun o mo n tolorun si loran e le olori ti won o fi ma moju to bo ti le je pe awon kanda kan wa nu re si o tawon keu tawon di baba la o ke se ru keu tawon eleyun la nso alahun ton ko keu gidi qala allahu qala rasuluhu e le foju diru keu yen o tori ko n ko yin ni ti o se yin lanfani tẹfi waljanna iwo le ma koda ko lowo ki lo le fowo re se to fi waljanna ti ka kan komo slasile lasan a ke so nikan o komo slasile kale o gbe fun bidia se on na on aljanna ni e o mo ko ran bidia lo ni ran bidia lo ni bi ko komo slasile ko gbe fun awon alasalatu o ko le taja fun won ni e se run kan tan so nu ngba to olorun ni ko komo slasile ko gbe fun bidia ni ha eleyi tumọ si pe onidi lati gbọ oro olohun onidi lati gbọ nta won olumọ ba nso ni olohun o fi ran olowo to fi le lowo lona to fi ra aljanna wo eni to lola to ba gbọ oro olohun oni mo bo se le lu olohun ti o fi pada je ola fun to ba ti jo gbe ndal qiyam afi ko mo gbọ oro olohun anybody ko ju ko gbọ oro olohun oba lo tori e lo se je kon ma sin kankan ni asaudiya ni igbati oba tanawa nbe o ni agbara pupo ojo kan wa tawon ara ilu wa ki oba ko to doba ni ti ma se be o wa n gba keji oba to ni kal ko dake
afa kan wa bo siwaju yo ma ba won se yo ma ba won soro lo iye seju ton fun odigba to ba pe nlo bo to teti gbe anybody ko se ni to koja ko gboro lo nitori pe mo nsa sise won so fun mi pa sise lele ma pati mo nse nto da won fi ye mi daju saka pe nto da ni ma du olori e so edakun ewo lo se wada eleyi tuma si pe ko se ni to tayo ko gboro lo oro olon ta n ba n gbo la fi mo pe ah asoran yan na leleyi asoran yan na leleyi asoran yan na leleyi a fi mojuto loju ona pa fe wal janna ko mojuto gugu awon kan to lo n se loran yan bakan na ko si je ni to se pe wa jina si gugu adadale gugu n to lo n se lewo wa jina si gugu awon ese wa jina si ti en ba ti se be eyan ti mu oju ona la pon o wa nu hadith jabir ibn abdullah radiyallahu an oni en kan so fun annabi sallallahu alaihi wasallam wa araita idha sallaita almaktubat wa haramta alharam wa ahlalta alhalal wa lam azid ala dhalik adkhul aljanna qala na'am hadith ya imam muslim lo gbe jade eni ka so fa nabi sallallahu alaihi wasallam o je la ruba wa roko oni ri nabi sallallahu alaihi wasallam nje ti mo ba nse salatu jojo ran yin eleyi ja pejuwe gbogbo ran yin yoku na gbodo mojuto ti mo si se gbogbo nkan to je wole wo ti mo si se gbogbo nto je to leto ti n wa se ju be lo se n wa le jannabi anabi ni be o tuma si pe ton ba nte se gbogbo nto lo nse loran yin to njina si gbogbo nto lo nse lewo to si sa fun gbogbo adadale to nse moju to esin olon dada o ti moju ona ti la kolon oba ko je kala ele kan ninu nkan ti ma je kala ona ni ka so ahan wa dada kam maru oro ti o ma jade lenu wa ko ji oro to da bayan ki alquran bayan se tasbih bayan an se atunse laarin awon eyan an foro won kun se dada an po ibaje fun wa an so fun won kun se dada la khayra fi kathirin min najwahum illa man amara bi sadaqatin أو معروف أو إصلاح بين الناس. أمانك بعنا أنصفوفو أنصرون واجو قامتي بقاو مسلمي قدر سواهان رمبي. نتوري كي بقوا أوان. إيوابروكو إيوابالك بالاتي ما تهان جادي أواني ما سيسابا بيتيو كولوكو في واناجو توبا دي جو قوين دال قيام نيبا تانبي صلى الله عليه وسلم تنصف معاذ بن جبل رضي الله عنه بكف عليك هذا صرفون إلي أنا بيكبا هان رمو نيوان صرفون كوي صرفون إلي معاذ بن جبل وانصف النبي صلى الله عليه وسلم كوي وإنا لمؤاخذون بما نتكلم به صلى الله في أجوا لوري نتان كان صلورو سيما قرر رون سجو سيلو النبي نثقلتك أمك أو دكما لاربا من لغولون يه لا تتوقع سيكوي أو من تنبه يتماري نكو كوما ياري لو تبافة تماري الفابتكالي أما من فين صورو كوي أو دكما وأل يكب الناس في النار على وجوههم إلا حصائد ألسنتهم وفي رواية على مناحرهم تنك كون فتا في ما داوين يسنون لجو قبند القيامة باو جوا أبي باو كايا جنتها وففوا لبي أها ما قباني أها ما سويا دولوريبو أها إجيكالا nitori pe awon oro ta nfenu so awon na ni o ko ba waju
nabi fi so ipe man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayra aw liyasmut en to ba gbo olorun ba gbo atojo kan ko ma soro rere lenu abi ko gbenu lowo nje odowo wa o bawo lati se ko ahan wa njanu odowo wa Olorun si ti ba wa ko njanu awa loku ka ko njanu ko mo ko wa njanu ta han ba ko njanu o ti bo mo lowo iwo ni ko ko njanu won lona wo Olorun fi ko njanu won ni ahan Olorun o gbe tabi owo o gbe sinu ka enu aja oke ati aja sale won pade male Olorun tun fi eyin oke ati ti sale o tun fi bo male ete mejeji o tun fi mu male sibe sibe gbogbo gate gbogbo agadagodo le leja te ma senu ha o ro lori ibu o ri nto tun se loni o tun wa ba mi o tun se kini ka sale wo jahannama ina abukata lati ko ahan wa njan yo ba gan so pe bojuri enu adake bi ta won elenu asirin ko nto juri ori oso na yo tun ma se wallahi tallahi enu ha yo ba so pe enu mi ko mo pa mi o si rin na to ti parun yo po tori e enu wa ja so aha wa ja so eni to ba fe wa le janna wallahi yo pe enu re nja yo pa han re nja alakoba nla la han alakoba nla la han iru oran ta n fi aha wa da wallahi o ti po ju eni to se wa eni to se wa gbogbo won la nsoro won laida gbogbo won pata ninu won gba lada won lodo wa njo gwindal qiyam eni to nbinu re to nsoro re leyin laida ko ye ka peru re lo tun bun lada re iwo si fe la kilode to le so ahan re a je ke baba ti ya wa lo ye ka ma soro won laida ju tori ti won ba mu lada wa kun kuku mu fun baba wa kun fun mama wa lada wa ka won le la amo tare o tare lo tun bo lada re o daju po ogbadun o nbinu eyan o lo tun bo lada re ogbadun baba olo e ka bun lada wa ti mama wa kilo ade to fi wa je pe egan oro eyin ka ma bo malakeji ka ma ba je leyin laida lori kini gan ha bi be nikan je leyin o ko pe ko di ohun ko pe ko re tolorun se fun ko wa bo o sa tin pe gan na ti tojo meta kilo yi pada nu oro re afiya iya ni tun lekun fo o je gba folo ko simi gbogbo eni to ti soro re leyin laida lo tuba loni ko to dola e dakun mo se yin e forijin mi se lo dindi be ma wule fo e forijin mi mo se yin ki a lo se ani e forijin mi olohun forijin gbogbo wa to ba ti lohun forijin o ma pada si di re ma o tori to ba tun pada wa to tin mo tun seyin ah all to file in is tori eja ke sara jama aha wa eja so to o wa lato do uqba ibn amir radiyallahu an oni qultu ya rasulullah man naja munira annabi sallallahu alaihi wasallam kinni ola bawo la ti se le ri ola ola la wa sin so npa re loni qal anabini amlik alayka lisanak wona to fi kapa han re ma je ki ahan re ojo ga fun o iwo ni ko ojo ga fun je ki apa re o ka ahan re akoko nu so fe la ahan re wallahi tawa na ba si se ri iyan o ma ri lara re pe tolorun ba ni ki n ku bayi inshallah aburu mi oni po tori pe mo ti so enu mi nkan ma fenu wa rough ki ma fenu jacket a kese gbogbo n toju ba ri leyan ma so kese gbogbo n ti shetan ni ba so si yan lopolo leyan gbodo so npa re tori opolopo oro te rin la khayra fi kathirin min najwahum oro ti n bara won so jeje ko so re nu pipo re
bo wa le ta yanu so daada ko so re nu pupo re na iso ku so iwe ko we in lo po nu oro ta won eyan so tori e to ba ti le so ahan re akoko nu to ba fe la bakana wali yas'aka baytuk je ki ile re o tu ogbe ti fitina ba sele asiko fitina eni tin ba rin nu re o buru je ni to joko lo eni tin rin nu re buru je ni to duro lo eni to dide duro buru je ni to joko lo eni to jade buru je ni to joko nle re lo je ki ile re ko tu ogbe nigba ti fitina ba sele tori fitina ma na ga mu yan ni o je ki ile re o tu ojoko awon oju ona lanu o ama yo tolu yo tolu amebo enu re na ni gugu e lati gbo radio yo awa la nbe nbe osoju wa gbogbo nto sele won nbe nbe from A to Z awon baba fitina ni e je ki ile re o tu ojoko yato si po jade lo si salat kin lo fe ma center o ti ti bi se de lataro lo simi le re ni iyawo re na ni dire ke jo joko ke jo soro awon ma na ni dire wa lo ma lo joko sorita o soro are do ma sota eni ti won bi daada o ti wa soro are didakuda to ba ti fe soro e ni gboro lenu re bi to ma lu abi sori o taru ni ah se be o se soro nu tele o ti mu gbotiti eji o mu gbo nko gbo mu abo gogoro ona fun ti jera wa pe yan le yan re ojun ti ko wa ni to ba lo ma talele so eleyi tu ma si ke je ki le re o tu ojoko wabki ala khati'atik anabi ni ma sun kun lori awon asise re to fe la ni nkan meta yi ahan re kapa ahan re je ki le re o tu ojoko ma sunkun lori asise re gbogbo ala fe la jama sugbon sa se tan lati se awon nkan won yi ka so ahan wa e ma ba han yin ja in le joko ko ba mi o je mi mo joko gbogbo n to fe kin ma so won oni so ba ba binu obinu wallahi zo ba binu obinu e lakun ta han ba binu kini o ba se fun wa ko sin ta hon se fun afi teyin oba tun binu sahan ti o ge ahan je gba won ni ko joko je o joko je ahan ni sin kilo fi le mu yan ti o dun yan amo le ko ba yan teyin wana asiko ta ba nti o to ni ma so ah no mi le joko ba temi je ah se be awon yoruba na so pe ai dake ka si so ai fa isoro daran en o le ma wo bo kun ni emi na lo so be kini ma so mo ka wo bo so to li e won ni tu ba e pe latara fadaka ni won ba ti ro oro a je pe latara wura ni won ti ma da ni won ti seda idake je ah eyan gboro ko ati ma dake o eh ai simbe lai ba won dasi kese gbogbo nkan lo ko dasi jare oko ko bo so ke yan ma woran ke yan ma soro si gbogbo nkan ke yan ma da si gbogbo nkan alafia nbe nbe eni ti o ma gboro loro wa bo gan yo mura to lo mo ke to nba so o ni da si o si ni dide ja lo ba e lo se be ni ja dodo re ah ko ni da ka lo do re ko se ni da e bi wo lo so ko se ba o se ba o se ba muslimi o ma ya ni ka lo tun se ah mo npe gan re ni a je pe yan bu ni o ma tun daru e o ma ama ngba to je pe iwo na npe gan o ni le ko fun wa tori to ba tuti e o no tuti e tori e eleyi je igbese elekarun elekefa o na ni pa wa nsin lo an se dada aso ahan wa a ma fi se baje esin wa dan maran a jina si gbogbo aburu ataida gbọdọ ketan je o gbọdọ ketan je ka ma wo ra wa o ka ma wa wo pe awa ti koja ati goke odo kafara o to da
ka mo wa foju kere awon eyan yo kuke eyin lo kun tin olodum mo bi te end up si eyin wa nko seyin ni guarantee awa no ni guarantee o e ma je kin te ti ri gbesi ojo yin loju ambosi bosi pe wa ketanje lori re nitori te ba lo ketanje lori re pinrin wallahi teyan bayan kin la se topo lodo olo gbogbo se ta ba la se so le di anfani eyin ju kan ninu eyin ju mejeji tolorun fun wa wallahi ko le di koda to ba lu egberun marun odun laye to nsin lohun te ise lohun so ro ko le di anfani eyin ju kan lodo olorun ko le di ka to se eyin ju keji ka to so polo tolorun fun ka to senu tolorun fun ka to so mu tolorun fun to nfin mi ka to so owo tolorun fun ka to so aya ka melo lo fe ka melo lo alisa to ma jore loju lori ro kin lori se kin lori se te lo mi ori se to ma tan ra re je nse lo e ka ma beru nje se ti mo nse yi solorun ogba ka ma ran kan olorun dakun te wo gba mo ko ti simi lowo olorun ni walladina yu'tuna ma atu wa qulubuhum wajila annahum ila rabbihim raji'un ninu royan omumini awon la to se pe won ma nan ti won na won ma se ti won se ni se to da ni igba ti e wa rere mu awon kan won ti won ma be pe ah odo olon la pada si se olon o si gba nkan yi se olon o si gba nkan yi ke se ni to mo o ga ah ah igba ti je yo ba na ni ah ngba ti e se pe nsebo se won kan tin sebo ton se etutu odun egun won ma foru edeun gige to ke bo gba o kikini ko se awon ta igba ti je ati se bi won ti se oni lati ri bi ti se ri iro lasan so nse se lawa muslimi lawa awon ma se ogun ti won kai won ma so ogun ofu atadanu won ka awan sesin anything sesin ko ni guarantee polohun ogba nitori pe ko se nikan to le fowo lale folo koda ko sesin re ko daju o le so polohun gba a ma be lo ni polohun dakun ko gba tori re awon olugbagbo ododo eru ma ba won kun tori serise eru tun ma ba won nigba tan ba nse eru a ma ba won leyin gba tan ba se sawon orise abawon ni rise gba tan ba nse kari mi ife ile aye ko mo ba won seje o tan ba tun se tan ha olorun dakun ma je kari mi o ba tan je o nitori pa ati se lo po pa ati se solorun o si gba wallahi ama ama beru ama ranakan ama beru ama ranakan so be la won olugbagbo ododo wa al mu'minu bayna al khawfi war raja mu'minu ama be laarin pe beru just ma be laarin pe o ranakan daada lodo olorun obe leda wa Abdullah ibn Rawaha o wa le lojo kan radiyallahu an atun ati yawo re baba busep yawo na ba nsun kun awon eni renu fa awon eni renu o ba ti ri pe eni ta won wa wo ko se re se nkan to da awon no se bekun oba wa yo gbonra re lekun era awon sahaba wọ́n se sọláàtì pẹ̀lú ànábì sọ̀rọ̀ lọ́wọ́ àlùsẹ́lẹ̀ pẹ̀lú bàtà àwọn náà wọ bàtà ànábì sọ̀rọ̀ abọ́ bàtà lórí sọláàtì kálukú náà kọ́ wọ́n rọ̀ abọ́ ìwọ lọ́wọ́ láfi wọ́ ìwọ ló túnbọ̀ làwọn náà bọ̀. Tọ́ arábìnrin yìí rí tọkọ rẹ̀ ń sunkún lọ náà bá ń sunkún ọkọ bá sọ pé kí ni ń pa wọ́lẹ̀ kù ọba ni à mo rí tẹ́ ń sunkún lèmi náà ń sunkún torí ìrọ̀rùn gi ni ìrọ̀rùn ẹyẹ ọkọ rẹ ń sunkún wọn náà bá bá sunkún ni yàtọ sáwọn katabin ọkọ ń ronú ọkàn ọkọ ń bàjẹ ó ń kàn sọ chingom sẹnu ni ìwọn tó fi kàn ń fi fọ kudukudu pé tó a bá yá wa sàn tó ń ṣiṣẹ subhanallah àwọn ìyàwó rere olùtọkọ ń sunkún náà bẹrẹ sí sunkún ó wá yọkọ lẹnu kí ni pàwọ lẹkùn ó ní à ẹyin lẹ ń sunkún lèmi náà fi sunkún subhanallah ọkọ wa ni n ti ń pè mí lẹkùn. Ol lọrọ lọ tóni wa imminkum illa wa riduha
kana hatman kana ala rabbika hatman maqdiya usani kaninu yin afi ko je pe yo wo ina jahannam gbogbo anu agba ina jahannam koja nitori pe sirat ta to boso dikeji ka to tun boso ri afara gada ti won ti gbesan fo nkaluku lowo enikeji sirat ta ton ori na jahannam lowa anabi sallallahu alaihi wasallam won ni sirat we oju gagarun eyo kan lo o mu oju ida lo awon irin amuni soni sinuna won sin be ni apa kini keji sirat teni tolorun pe lo ma jahannam ba ti dori re irin ni ogamu ti o so be nti e eni ti o si subu bonu na jahannam na obo be gbogbo anabi kokan wa du olodi keji ti enikanu aluma re ba ti desete sirat yo ma be lo npe allahumma sallim sallim olon la olon la olon la on be ninu wa an jo lo bi igba to supaja an jo si lo bi igba ti esin to mere saju to koja nbi kan an jo si lo bi igba to se pe ijapa only koja on na sa pada debe so titi awon jo da bi igba tan ra koro ka ti wa bo so di keji eni to ba ti je pe olon ko lo ma jahannam yo subu bo be sahabi abdullah ibn rawaha wa ni ngba to lon so ipe wa in minkum illa waridha kana ala rabbika hatman maqdiya oranya to lon ti dajo pe be ni ori ini lodo olon gbogbo wa lagbori re koja o ni wa ma sa wa nbe nu eni ti o la lojo na wallahi oba wa leru ise wo gan la senari to fi godo ma fokan bale bi pe iwo lo o lo fo ni mbo nbe abo subu pao ta ma mejeji ko se ti o le sele ko lo ndakun ko la wa tori e ni lo se je ko eni to ba gbo lohun ba gbo koni ma tanra re je koni wewu ko ma jaki orun ewu ko ma fa waju ko ma se fari kilo ti achieve kilo fi olokan bale ha ma kilo olohun ba ko fun wa ko lo njo je pe dada lo ko fun wa tori e eni to ba gbo olohun ba gbo yo ma sin lohun loju mejeji yo si ma beru olohun ba ni papa bi beru re bi pe se gbogbo esi ti mo se yi so lohun gba yo si ma ran kan ko lohun dakun ko sanu ko ma ju won kan se wahala lasan ninu nkan ti tun ma faola eleyi to ye ka mojuto elekeje o na ni ka seri pada sodo lo ni si seri pada lododo ati jina solo npe poju wallahi o ma muslimi to ba wo isemi re o mo po jina solo npe poju a ri pe loni owo ta nwa ko je ka ran ti olon pe po ma polopo ninu wa won ronu kile olo ma ni ki gbogbo ago to lu elomi ti lo woko ju omi ki gbogbo ago to lu elomi ti lo to si bebi rt ki gbogbo ago to lu elomi ti ma bi osogun maro lati bi sibi ti o ma yo lati bi ka sibi ka yo bara re nbi se owo yi na sa ni sa won se hayya ala salah inshallah bamba dele lale yani ke baba la dani tin pe salat ma binu baba dilale la ilaha illallah owo nkan le aye nkan fe e wo bo ti se ba ti wa je opolopo ajina solo npopo won ma kede ball to gba leyin osu meta fun wa oni kaluko si ko de ti le yo ti wa so fa won ore re pe eran mi le ti e ma je kini o fo mi ru o awon exciting moment mo ma fe lati witness here life ko si ni fe exciting oni fe witness exciting moment salatul maghrib when if you witness the exciting moment salatul isha exciting moment salatul fajr ndo latiri on fajr kan munafiki adini tebile mamun kan nanzalnahu lombinu oni nanzalnahu jin o ti gunju
inna atayna wa le adie na ni nanzalna ofiju inna atayna lo oni ko se mu inna atayna okay ti le ma ba denu le ya sin ko wallahi e ri ko awon yen ti na si tolorun pupo pupo awon mo kan wa ni sin awon joko si di tete ni kini kan bet o lo n fe ni owo ma yin lo lojiji gbogbo won tan ba ti bun kaka ko lo fi jeun yo lo ta tete yi oni se salat oni silon e dakun e mo pe ku ma po made ti ma pa gbalagba iku e si notify eni keni ti o fi mu lo ina kila se kale de ku ta fi seri pada sodo olo te ba tin soru eleyi awon ni ti o ni beru olohun ti won wo paye lo ma awon mo so pe dakun e ma deru ba wa e si nje gbe ogbon mi ah ah igbe ogbon na ni ngba to pe se bu lo si won o fe gboro ku a ku na ni gbogbo kaluku ni oku e ku je ku won ma ba wa so ka tete ma pale ma e ja seri pada sodo olohun eko yi bayi especially eko majority en to wa leko kile wa wa e ma soro owo ni a ngba to pe gbogbo ana la ma okay owo la wa wa olohun je ari ta lal baraka e ma je agbagbe esin wa o e ma je agbagbe esin wa tori pe gbogbo eleya fi le esin ta kakun ni oku wa ku en to ba sesin dada o la ma ki ku orire en to je ki owo ko mo nlo ko gbo nlo ohun oranti nto won o se ti o se on lanfani leyin gba ta ba ku on bi wallahi o ka ba ma nigba ta ba mo ni wulo ki a lo nfe nikan rerin si ko mo nti won fowo se eko to se powo la wa wa gba to won a ro masilasi ni nkoka o ku orire baba olowo nti ejare eleyin ogbon ti won ba ro owo se club loko ti won ba ro owo hotel loko eleyin wa nko masilasi o wa ni ko se da kilo ntun fe ko se o ranu masilasi ti nko orire ni annabi sallallahu alaihi wa alihi wasallam ninu hadith uthman ibn affan radiyallahu anhu oni man bana lillahi masjidan walau ka baytal qata man allahu lahu bihi baytan fil janna eni keni to ba ko masilasi ka fun allah koda ki masilasi no kere koda bi ile eye olongo olohun obo ti tori re kole kan fun lal janna se boju ona la na la nwi so aran teyan o fi ro la nanu iwo wa nso pe kini n komislasi are gan ta ni ko mo mo fa han re sinu o kini n fowo komislasi si kini wo ba fowo se to ba rowo leko ile asewo loko Allahu akbar e ku orire o eyin tolorun tun fun lowo teri afa kan tin ko ma ni kewu e wa ni a ibi te nlo ibo lo je won ya wa loni jojumo won sin fun wa notice o ti e ti su wa o de tele mi ka lo e wa wo bi se oda ele fi se le kewu a oda o da oda to oda to ba ti di lole ko wa bi barakallahu fikum ai ko fowo serere abi o fowo serere o fowo serere nitori pe awon eleyi won pada le won omo yin omo yin omo yin na ni sin kon kewu nibo ni o ba ti ma ko won kewu gba ba le nti wa si se kale won pe ni sadaqatun jariya sara ti o ma san ti o ni gbe awa wi tan yawo re wa nbinu loru loju opepepe baba mu ni ru mo fe ba yin soro ki lo de nti n fowo si oda e ran ti pe bi mo kale e fo mo kale yawo wa le se fe ka ma toro je ni aba ya mu ni ru se tori ko mo ko komeslasi mo si ko le ke o ini gbogbo o ba ti tan o gbagbe pe owo tin be nu account mi o nlo bi 3 billion naira 3 billion sere ni 3 billion a o ika o fe kin ra le janna se ka lobirin abi se ka ika buruku akramakumullah awon yawo rere oni o so foko re ni talim ta nlo awon obirin tan jopo won po mo si fura pe ya nje won lóòótọ́ àwọn náà ń gbìyànjú wọn ń ṣiṣẹ́ o àmọ́ wọ kájúlù ẹ dákun ọkọ mi kódà bó ṣoṣooṣù ilé bá máa ràpò ráìsì bíi mélòó tá a máa há fún wa àkúkú mẹta ṣe tọ́lọ́ ń ṣàánú àwa náà ọkọ bá ní fún tó sàn lóṣooṣù a máa ràpò ráìsì 50 a máa pin fún wa kó máa pàdé yín mọ́ṣáláṣí kẹ́ máa pin fún wa allahu akbar
adalu alal khairi ka fa'ilihi eni to toka si dada fun ni lati se ona da bi eni to se dada ni akramakumullah iru awon yawo rere baun ina lo ye ka awon yawo wo je ke se yawo to pe tara re nikan ni o ma ro ati ta awon ma re looto yawo na ri so ngba mi o ngba ta so pe 50 million lo ni o si buku 49.5 million fun masala si pe won o fi bo awon alaini ladugbo kini o ku feyin naam 500,000 kilo de olo fe fi jo abubakar ni o ti jo abubakar 50 million le kota mo ro pe yo e mo ko sa'd ibn abi waqqas radiyallahu anhu nigba to ri ko nsa re tin wo ko le laku lo sa'd nso ipe wa nabi sallallahu alaihi wasallam e je nfi gbogbo wo mi se sara ah anabi ni rara anabi nanu anabi tin ko yan leko oni rara oni oda ida meji nu meta anabi ni rara oni oda idaji anabi ni rara oda ida kan nu meta anabi ni athuluth wa thuluth kathir ida kan nu meta na ma koko po ngba ta anabi o tu aso mi ma ila olu ma so poda ida kan nu meta o le fi se wasiya ko toku ama to ba tun kere si ida kan nu meta nlo daju ni pari anabi ni la antatru ورثتك أغنية خير من أن تتركهم عالة يتكففون الناس كوفا وانتو جوغون رسيلة لولو اوكبي واجو كوفي وانا لولو شلو تاو نو ماتيا وساوين يعني كو ني بالانس لا في سوكو انتو بي ناس ودا واقبا تو توكو نينا باتيا كو قبو ني اوكو لما كو كالي تيو هادي كوي اوكو دا ديلي افي رابردي او ما كو متو كو كالي مسلاسي ني ما في سان اسكو او ما ما تي كو كالي مسلاسي بكيني so yo je iwon tun wa si a wa po ladua en to ba fe la yo po ladua a wa je ki atepele ma adua yen gidigidi oni Joshua rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar wa ma belon da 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 olon ma je ki temi o gbe laye ma je temi o gbe lal qiyama iwo olon da da ni o se fun mi laye da da ni o se fun mi lal qiyama gba mi la mi ni bi yana ta le ni ti o la wa tele na Allah ko se ni to le la wa fi Allah to ma ti wa belon be insha Allah to nsin se daga insha Allah wa padala kọlọ njẹ ki gbogbo wa kala ni pari enti ma tun je kala ta si gbọdọ mojuto kale bala ona ni opolopo toro aforijin ta ma tin toro aforijin lopolopo pelu ogbo Olorun ala ti toro aforijin ke ma se astaghfirullah ilasan e je ka wo annabi nuh alayhi salam ninu suratu nuh olorun fun anro nipa nta nabi nuh aso fawun iyan re fa qultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursil as-samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara moni etoro aforijin lodo oluwa eledayin tori pe olopolopo aforijin to ba forijin tan yo ma ro aro da ojo fun yin alal baraka lati sama yo si ma fun yin ni awon ma popo ati dukia yanturu yo wa je ki eni awon agbala awon ogba oko to e pe won kun fa won mere mere yo si je ke ni awon akere ma bu odo to mi oni won yin gba kankan ki lo bi gogo eleyi itoro aforijin nje intana binu agba lero ini kaka ma se astaghfirullah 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 se nto gba lero nu pe ta ma tin se astaghfirullah astaghfirullah gbogbo re na je ti wa rara o ke se intana binu agba lero nikan ni e o tori e lo se je popolopo gboro yen ye awon kan ma se astaghfirullah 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 e o le tolo ma se fun yan ti ma se astaghfirullah ohun o ti ri po lo se ri o se astaghfirullah o ye muti o se astaghfirullah o ye sebo o se astaghfirullah o ye paro o se astaghfirullah o ye daran o ma tu ma ta nabi nuh an so fa qultu astaghfiru rabbakum e pese ti
tori ko situ ma fun astagfiru laare nigba to ntun te pele mese e pa ese ti e si ma je ki gbolohun astagfiru la ko won yin mejeji gbodo pade in le fi ri awon oreyun tori re tawa na ba ti pa ese ti ta je ki gbolohun astagfiru la ko won wa pelu ogo olohun a ri rere gba lodo olohun astagfiru allah wa atubu ilay astagfiru allah alazim alladhi la ilaha illa hu الحي القيوم واتوب اليه تان بان وي اوان غولون يان pelu pan peseti pelu ogo olohun ri omo je ti wa ibnu taymiya rahimahullah won fi han wa nu ti ra won ipe gogo en ti ma fe kolon bo sinu ore fun laye yi ko po ni ma toro aforijin ko jina si aburu be na ni rere o tun je ti e to ba di lola alqiyama tori pe ese lo man dina dada mo en ese ni eje ko da fun yan gogo adawo le yan ma le nigba te se ba ti po to man toro aforijin ona mo la fun tori eni ali ibn abi talib radiyallahu an oni ajibtu liman halak wan najata ma wan najatu ma o ya mi lenu fe ni to parun ni igbati ola nbe pelu e kilo de teni to parun fi parun nigbati ola nbe pelu re on a bilere oni ola nbe pelu eyan kilo de to fi parun ki wa lo la na oni al istighfar al istighfar ima toro aforiji yani ke tan ba tin toro aforiji ola nu ola o le be pelu eyan ko tun wa parun olohun be eleda ko je ki gbogbo ola olohun eleda ko ma je ka parun e to ti da ninu oro ni kaluku olohun ko ma ba je eleyi to ku die kaato olohun ko ba kaluku wa tun se ibi ti bata tin ta kaluku wa lese olohun ko ba petu si eyin wa gba na iwa wa sibi loni on be nu nkan ti olohun eleda wa kadara ke se pe boya awa na la pinu pa wa la fi wa olohun oba lo kadara re nitori pe ni korodu yi kana awon kan na ti gbianju pe wa ko to disin to je pe olohun kadara pa wa leyin ta wa ti gba ni level to meyan wi pa wa awon ni ko lo mu nta baba won soro nipa re wa tori ka kan ma wa loruko pa wa nipa ta ise pa nko fuji ki leyin fe ka ba yin so won ni awa ni ka wo nta ba yin so a se wo nta ba yin so awo ba yin gbe korodu eyin le manti e nfe kun oba yin soro nipa re teyin na ntin so boya tenikan na ba wa fo nkan un yin olodun le se nsababi tawon eyan fi ma se daadaa ti won fi pa ida yen ti eyin ke lo mu wa won sa mu awon topic yen wa lori series a ri pe gbogbo e ko se to na saba nbe nitori pe e kan fe pe wa lo ko pe ri wa pe ni ngba tawe si se baba fuji ibomi wa ta ti lo soro olodun tawon bu kata re idi ta fi wa nu ngba teyin si pe wa ta da yin lo nte mu wa a ri ko na saba la fi da yin lo ke se pe nikan lo re wa nikan lo ta wa gbogbo musumi lo re wa papa tin ba tin tele sunna nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam eni to ti pe wa ta lo ko tun gbianju tolorun ba ko pa wa awa amo ko wa nkan kan to pataki to wulo ta ba won eyan soro npa re ke kan ma pe wa lo ko pe pe wa subhanakallahu wa bihamdik ashhadu an la ilaha illa ant استغفرك واتوب إليك.